orúkọ tèmi ni Ọlátayọ̀ àwọn ọ̀kadà ẹ̀kẹ́ ìjẹ̀bú èmi náà olùkọ́ sáà wọ́n lùsọ̀ lọ́dún kan mẹ́lẹ̀ ọmọ mẹ́mú ọmọ lè gbé ní gbogbo bẹ́ẹ̀ lọ́rẹ́ ìgbélé náà gbẹ̀rẹ̀ lọ́rẹ́ ọmọ dání ló dání kíkọ́ ó yẹ fún mi bá fún mi ìyẹn ní ìṣọ̀ lẹ́wọ̀n. ṣé ẹ wá rò pé mo láyà bí mi ò láyà? alágbẹ̀dẹ àmì alágbẹ̀dẹ o màá ní bò ó ẹ̀ṣẹ̀ lẹ́yìn. Ìgè ni ẹ àbí àlàbà àbí dùn ó tọ́ ọkùnrin tó gbé ibi kọ́rùn ló ń pè ní ojú pé kí ni wọ́n máa ń pè ní ẹ̀yà ara kí ni wọ́n ń pè obìnrin tí ó bá gbé ibi kọ́rùn. ìyálẹ̀ tàbí ìjẹta nìyẹn àbí ìjẹta ọjọ́ Wednesday ìyálẹ̀ ta. Ọjọ́ ni mo mọ̀ bá ìsẹ́yìn ọjọ́ ni mo mọ̀ tó wá pé àfihàn ọlọ́yọ̀ àfihàn ọjọ́ sí mo mọ̀ ìsẹ́yìn. Àgbàrá ni o ọ̀gbàrá àbí àgbàrá kí ló bá wa jẹun tí ò ṣọwọ́. àbúrò méjìlá àbí mẹ́fà mo ọ̀ràn míyàn mo mọ̀ wọ́n mẹ́fà ni. omi kò ti bọ́ nìyẹn. mo gbà ó Olúwa ṣeun. àwọn òbí kan àjẹdí Ọ̀yọ́. ó kọ́ àwọn tó kù lọ́gbọ́n ni mo tún gbà ẹ̀ náà títí tààtààtà. ṣé kìí ṣe gbogbo agbódòǹgbò kẹ ọdún káìsẹ̀ wá ní òun ló dá yàtọ̀ ló tóbi jù nínú. ọmọ orogún ló máa ń torí bọ omi gbóná.